ó ń ká mi lára gan bí mo ṣe wà yìí ẹni tó wà kí àkáǹtì mi mo fẹ́ ba tiẹ̀ jẹ́ ni bàbá. Jésù. Òjó Ìbàdàn. Iṣẹ́ rẹ̀ o. Iṣẹ́ rẹ̀ o. Ọ̀yà gbà. Má gbé tòsí o. Ibi tó jìnnà síbi àwọn ọmọ kéékèèké ó ti máa fi pèsè ibẹ̀ ni ọlọ́ọ̀ yìí gbé sí. Bó ṣe wà yìí. Ó wá ní ọ̀fọ̀. Àmọ́ kó o tó pọ̀fọ̀ ọ̀kọ̀ọ̀kan ìkànnù. Àmọ́ kó o tó fi kànnù ló. Àwọn ẹ̀fọn ni. Tó o bá ti fẹ́ lò ó bá ti fi banu. Níta bá ifọ̀ gbọ́ lọ gbọ́gbọ́. Níta bá ifọ̀ gbọ́ lọ gbọ́gbọ́. Níta bá ifọ̀ gbà lọ gbà gbà. Níta ifọ̀ gbà lọ gbà gbà. Ẹmu kí ìmúrin tì lágbẹ̀dẹ. Ẹmu kí ìmúrin tì lágbẹ̀dẹ. Gbogbo ẹ̀ tó wà kí àkáǹtì mi. Gbogbo ẹ̀ tó wà kí àkáǹtì mi. Kẹ́ni wọ́n ya wèrè. Àníkẹ́ni ó ya wèrè. Bàbá bàbá o màá wá jẹ́ wò lára yín. Má dán wò lára mi o. Ó ṣe dán wò lára mi. Bàbá mo ti la tẹ́lẹ̀ ọ̀rẹ́ bí. Ó ti la tẹ́lẹ̀. Mo wàá pọ̀ fún wọ́n ti dán wò lára mi o. Ẹ kàkà yìí náà ya wèrè wò náà. Jésù. Bàbá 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 kíní kọ́ńfàmù.